bo ninu osu keji to wa yi ohun ta gbe pamọ sinu agiju iwa to nwo mi yi to de nsi ami to nsi re ohun ta gbe pamọ si agiju ti ko je ki ora aye re ko nitumo ti ko je ki ori anulo laye ti ko je ki la ko fohun laye re ohun yen oluwa gbe jade o fa lo lowo bi o se sami ninu osu keji aji ohun ti aye ti won gba lowo re loju orun ta gbe pamọ si agiju ohun ti mo so ni pe lati oni lo oluwa da pada fun won e gbo mi sa eyin ta nwo mi eyin ti e nwo mi yi ibi kibi to ti nwo mi to de nwo mi to n tepa mi to de nsi re ohun ti mo so ni pe to pa wa ninu agiju loni a wa ninu boyi ohun ti mo so ninu aye re ni pe gbogbo ma jemu okukun to dode ninu aye re gbogbo ma jemu idamu ifaseyin I to dode ninu aye re emi mimo oya lati oni lo ina joro be awo agbara lohun ni mo no wa owo olodumare owo anu itin tin tin jo jojo ba lori gbogbo agbara ye owo anu itin ma so ogun satani to ma nji kara owo yen ko ba ni aye re nje awon bi a se nwo inu boyi mo so nje ni oko ti baba ti omo ti emi mimo eyin eyan te n gbo mi ohun ti aye gba lowo re ti ko je ki aye re nitumo loni ma jemu yen oluwa baje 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 ma jemu okukun tin baye re ni ma jemu okukun tin baye re sise aso okukun ta gbe wo ohun ti agba ogo ta gba lo to da ise re ru ogo ta gba lo to da irajo aye re ru ta gbe sinu agiju ta gbe sinu agiju ta gbe sinu agiju oya owo olohun da pada be anu olohun o da pada be ohun ti aye gba lowo re iwo to nwo mi ilu to ti wo mi ko ma share program yi ko de ma invite eyan share re ko invite eyan share re ko invite eyan ohun ti a gba lo ninu ajo aye re owo ogun to sise pelu anyanmo nibi ta ti bi o owo yen ko gba pada anu to ri lo anu tani kan olori ni ran re anu dadada tani kan olori anu tani kan ogbari ni ran re owo olohun oso fa anu yen ko dide fun re nje bi a se wa ninu agiju yi lati oni lo ohun ti mo so re ohun ti aye gba ta gbe pamọ ti ko je ki anu ko ri e ohun ti a gba ko je ki ola ko ri e ohun ti a gba ti ko je ki joko rere ya ko ri e ohun ti a gba lowo re ti ko je ki ile iwe re ko tesiwaju ohun ayo ti a gba lowo re ti ko je ki anu ko fohun ohun ti a gba lowo re ti ko je ki omo re ko gboran si elenu ohun ti a gba lowo re to je ki ise ma daru ohun ti a gba lowo re to je ki joko re ma gbona ohun ti a gba lowo re to je ki omo re ma mo we ma ohun ti a gba lowo re to je ki oko re ko ma ti enjoy yen mo ohun ti a gba lowo re ti wo gogo fa o fi ri ibujoko lo mo ohun ti a gba lowo re to fi be gbe pe ohun ti a gba lowo re to fi ba ro pe ohun ti a gba lowo re to fi sise pelu ise ninu agiju emi mi ma da para fun re ma sami o ko de ma si ere owo anu toju anu lo owo anu so je pe bo ba ti le ko aye eniyan aye eyan a ma yi pada ogun ko da owo yen ko bi sinu bebe owo anu ko ba yi re pade owo anu ko ba yi re pade e gbo mi o ninu iwe Esa lati ese kini titi wa e kiyesi e kiyesi bi be fi wa ba yẹnna ọhún lọ bá ọba yìí lójú àlá ọba lọlá nítorí ti mọdékáyì pé ẹnìkan wà tí a ti fi kan pamọ fún ẹnìkan wà ó ti sin ẹrú ó ti jìyà àkókò tí ó yẹ kí wọn sọ ẹsùn fún wọn sọ fún ọwọ ẹyin tẹ ń wò mí yìí nínú agiju tí mo wà yìí mo sọ ẹ ní ọkọ ti bàbá ní ọkọ ti ọ ní ọkọ ti ọ. Mi mimo ohun ti agba lo ni ran re ohun ti agba lo ninu aye eyin ti ko je ki anu fohun owo anu
promotion ta gbe sa anu ba jade be ninu agiju yi ohun ti mo so ni pe ni o ti baba ti ana ti ana mi ba ninu agiju to ti awa yi bo ba se sami to ngba ohun mo so ohun ti agba ninu iseda re to je ki aye re ko ma ra gbe loju kan lo anu dakada anu dakada be anu dakada be e wo sa omo ma lala yi olohun dide lo ba oba yen pe aye eyan ba fe ji pada enikan ni a ma lo lati fi yi aye eyan pada ase bi aye eyan ba fe ji pada enikan la ma lo lati fi je ki ohun yen ko fun ase bi aye eyan ba fe ji pada enikan la ma lo lati je ki aye yen ji pada ase bi irajo eyan ba fe je si ajo enikan la ma to ma fi je ki irajo yen je sayo eyin te n wo mi te da n gbo me irajo ga ninu odun 2020 eni to lu wa ma lo fun ti ogo re ma fi jade e ti o ma lo ti anu ma fi fo awo anu elumare ko lo pade eni bere owo anu elumare ko lo bade owo eni bere ibi ki bi tani e ba wa loju ala ni loju iran ni ni ona ni owo anu ko lo be owo anu ko lo bale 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 eni ti oluwa ma lo fun o ka yo kasege ba fun igbedide aye re eni ta ma lo fun ijerisi aye re eni ta ma lo lati tuko aye re e wo bi ma e wo bi ma igbedide eniyan o ni se pelu eyan ti eyan ba rin o igbedide eniyan o ni se pelu eyan te jo sun igbedide eniyan o ni se pelu agbegbe bi to n gbe igbedide eniyan o ni se pelu eni te jo rin eni to lu o ma lo fun o ninu 2020 to wa yi ninu osu February to wa yi o ya oluwa lo gbe opade re e kiyesi oba lala kaya oba lala ni oju ran ko ni se mi niyan ase bi olohun ba fe gbeyan dide bi olohun ba fe gbeyan lowo bi olohun ba fe gbeyan dide bi olohun ba se le kanu o ti aga so ko enikan eniyan oni nisimi eyin te n wo bi iwo yi gangan gangan ni mo ba wi iwo to n type mi yi bo se wo to da invite eniyan eni to lo ma arrest lati le fi gbe aye re dide ninu ajeju ti mo wa yi so lati o lo o ba gbe dide fun o oba ma lala e kiyesi nigba ti oba lala to bi ohun ti oluwa biran ni oju ran o bi eruba ase oba awon ba ti lo ba oba to oba oba yi wi pe enikan wa o ko lanu fun ase enikan wa ti mo fe ko fi si bujoko ola ase enikan wa ti mo fe ko ma o mo fe ko ti pa se re je eyan laye enikan o ti sise ojo bita lati ojo ti pe enikan wa iyan ni pe o ti lo sile iwe ṣugbọn ko ri ohun rere lo laye iyan ni pe enikan wa o ti jade le iwe o de ti n wa ise lati ojo to ti pe ṣugbọn ko ri ise olorun ki so fun olode eni to ma lo fun wa ti olorun ma lo fun wa lati gbedide to ma lo lati je ki iwo na je eyan laye oba awon ba o ya lo fi ara ran loju ran oba lala ase olorun fe da si aye eniyan a ma fi owo to okan eyan bi olorun ba fe da si aye eniyan a ma fi owo a fi ma to okan awon eniyan ni pe eni yi o ni mo fe ko mo o eni yi o ni mo fe ko mo gbon lowo o e kiyesi mo fe ko gbo dada o e kiyesi mo fe ko gbo dada mo fe ko gbo dada bo se n share program yi to den type am yen o ta gba ninu aye re ta gbe pamo si ju owo anu gba jade fun owo anu o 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 gba jade fun e kiyesi e kiyesi e kiyesi e kiyesi e kiyesi oba lala ase bi olohun ba fe gbo se se de
afi owo to okan oba bi na fe gbe bo se de afi owo to okan olowo oju e pa elomi a lo bo olowo first ohun ti o sele si lo ba tun no sele o yi ya ohun ti ku o le ni egbo ohun se ku o le na buro ohun se ku o le ni ya ohun lazenti to e ko le ri anu gba lowo olowo yen akunne no no get ama bere ejo daddy ni mo fe ri ejo daddy mo fe ri I get power ba bi pe se won ti fun appointment ani won fun ni appointment but ohun mo pe bi ohun ba ri won anu ma sele sugba kiesi bi olorun o ba ti fi owo tan okan eni yen o se kwa se fun bi olorun ti le fi owo ka bi ohun ba fi owo tan okan re ko si ohun ti olorun o le se e pariwo gbogbo yi ta wo mi ibi ti n gbo mi e pariwo oluwa dije aja fun mi nibi ti ato mi wa ti anu mi wa emi mi ma de lo ja fun mi e je sogo emi mi ma de e lo fun mi nibi ti anu mi wa ibi ti owo ologun to wa ti a ko ru e gbo mi sa bi eyan yen ba de odo olowo ti olowo yen tiko ti e ni to ni owo yen lowo daada bi ko ba ri anu gba ti olohun ba rest okan re ko le ri anu gba lowo olowo e kiyesi adebe abe si ni ma yinle a ma yi sotu a ma sukun dade jo esanu mi ko le ri owo fun e kiyesi bi owo olohun ba ti tan olowo yen lokan ko le ri anu yen gba ko le ri ola yen gba a kan tun so fun pe e wa ni ojo emi e wa ni ojo emi e wa ojo emi e gbo isa eyi ta nwo mi ohun ti mo so ni aye re pe eni ti olorun a rest fun igbe dide re eni ti olorun a fi owo tan fun igbe dide re lati oni lo o ya lo pade re ka lo ba pade re lo ba pade re lo ma pade re lo ma pade re e wo bi sa e wo bi mo aso bi olorun ba dide to to ba dide ninu ola re aya ma so pe ko sohun ohun ni e kiyesi Mordekai nigba ti oba lara tan ti owo olohun kan oba ni okan pe lo da Mordekai lola eni yi ti sise ni o ti jiya ri ni igba kan ri sugbon ko si ohun ayo ti won fun ibi to ti sise yen o n jiya nbe o ye ko ti ni portion o ti ni ibi to taja yen o n jiya nbe o ye ki oja ti ju be ko ti kun ibi joko to wa yen o ye ko ti ri omo gbejo o de n jiya nbe o ye ko ti ri omo gbejo ki lo ohun to da oduro irin ajo to rin yen o ye ko ti lo si loyinbo ikan lo da oduro de pa ti rin won ki fun eni fisa ki lo ohun ta gba ta gbe sagi ju pamọ owo olorun olodumare ko gbele olorun re egbe mi gbogbo eyan to wo mi mo so bi wo ni olorun lati oni lo inu ajiju lo wa yi omo abo ya gbo ya ju opin ohun ti o so bi wo ni re o gbogbo ayi te wo mi ebi kibi ti n gbe mi o ohun ti mo so ni pe omo ti a be ko sa giju to ba ye reje be ni owo olorun o ya ko da pada be ohun ti a gbe sa giju to ba irin ajo ola reje iwo to wo mi yi iwo to wo mi yi iwo to wo mi yi iwo to mi yi owo olorun owo eledumare o ya kiya ko da pada be owo anu olodun da pada be owo anu olodun ko da pada be owo anu olodun ko da pada be anu tede ka o gba ri ni ran anu tede ka o gni ni aye re o ya anu olodun ko de si ma bo si anu olodun ko be si ni ma bo si anu olodun ko be si ni ma bo si eyin te wo mi ni ko baba ni o ko ti omo ni o ko ti emi mi wo mo duro mo fi eyin ti agbelebu nita
mo soro mi o da so mo duro mi o da duro mo soro asinu aye gbogbo eyan ton wo mi iye baba ti amo ti emi mo ohun ti aye gba ta gbe pe mo ninu ajeju owo aro ko jade ko gba jade fun e bi eyan ba wa laye bi olorun ti fowo to eni ko ti be dide ogbe ni mo kin dide layo eni ti olorun
awujo a ni enu ogo la ni jo a ni enu ogo ninu idile jumo bi olorun ba gba fun to ba de ibi to ti ma se meeting to nuwo lowo wo ba de be ni ago meji o ko ja iseju meji nigba ti won ti so be pa ago meji lo be so go to wa se nde be ni ko bi totu won ma tun wa so even pa ki lo de to se ki lo sele te o mo ko ya ko ti de bi ko ti ma to sia wo de ko to sia I want to see a tobacco joko si o ye ko ti to iyan ni pe eniyan o ti ni ogo pe ni enu oro wa ta so fun pe o ko ti to sia o segun ni abe ogo abi gbeyin le ni owo julo a eni to jakobi ko ni owo ohun lo ma to sia aburo a wa de iyan wa ma ni enu oro a wa ma soro a tun fun won lowo inu won a ti dun iyan ni pe ohun ti mo sore bi wo de olorun sinu aye re lati oni lo se gbo wa ninu agiju yi and that woman that she program that then she program it then shami. Mosa be one your long sino aye yi. Maja mutonio ni ko ni ano ago la ye. Maja munya o ya ko fi aye gale. O muta agba sagiju. Nino aye gale. O muta agba lo sino agiju. Teko je ko ni ano ago la ye. O ya o wa yi padra o gbeja de fwebe. Egba sa. Egba mima. Biye yon ba ni o la la wo. Eyan ma ni enu oro lawujo be yan ba yo lowo a ma ni eja aduro de to ke ohun na lo le so oro to le so last nsa ohun ni o ni ogo ti o gbeyin ohun to ba ti so na la ma se iyan ni pe bi olohun ba lana fun eyan ti olohun fi owo to fi to oba ti olohun fi owo to enikan ti olohun fi owo to are se aya ati okan enikan pe a fi ti pa ti pa ko lohun lo a fi ti pa ti pa ko lo pese ise fun a fi ti pa ko lo pese bujo gba yo fun a fi ti pa ti pa ko lo denu pa gbogbo yi te gbo me ti olohun ma re so ko e fi gbe odide o ya lo pade re emi o fe mo ilu to wa eyin mo mi te wo mi lati America te wo mi lati London ibi ki bi ta ti wo mi eyin te ma wo lati Dubai eyin te wo lati Egypt lati Cairo mo so pelu eyin te wo Nigeria lẹyìn tá ìwọ ni gbogbo ọjọ tó ti ń wò mí tá ìwọ tó ń wò mí bóyá alẹ ni àbí àárọ àbí ọsán ni ìlúkìlú tó ti ń wò mí mo sọ láti òní lọ ẹni tó lọrùn máa rẹ sọkọ ẹ láti fi gbé ayé rẹ dìde olúwa gbé dìde ó yẹ lọ pàdé rẹ ẹ wọ bí èèyàn bá wá jẹ ìyàwó tó jẹ ìyàwó nílé ọkọ tí kò bá ní owó lọwọ ẹrú lórí wọn máa ń ṣe o. Bi eyan ba je iyawo ni ile oko ti ko de ni owo lowo a ma sebu wa de musin nitori bi o be fe se party ni ile oko re eni ti ko ni owo lowo ohun ti de sibe lati jo Thursday ni tori pe ijo Saturday de ni won fe se party a de be lati jo Thursday awun lo ma sa sibi lo ma sa sohun iya ko ma pe iya kaja oh de bobi e sare lo ko awon eko irin yen wa iya kadijo e sare lo pin iya kadijo e sare lo awon abo yen nitori pe ko ti si owo lowo re to pe ko ti ni enu ninu idile ni idile oko re nitori pe ko ti je ko pelu eyan ti an ka mo awon ti won ni enu soro ni idile oko e gbosa bo ba dijo Saturday awon ti debe pelu aye aye mo lori o ataye aye ankara awon nidi won ma sensibi yi lo to ba lo si party wa ma ri ogun won ogo ti fun ninu aye won niyan ni to tun won se eru ninu abe ogo enikan la no sami iwo iya de to n wo mi yi iwo iyawo ile to n wo mi ma je to do o ni ko ni eru lati le soro ni dile oko to wa ma je mu emi mi mo yi pada o so di ayo fun ebe e wo bi o bi won ba ti le de party awon lo ma sa sibi wa ma sa sohun wa ma ki awon eyan wa ma sobo e kiyesi sa e kiyesi mo eni ti olohun ba bless ninu awon iyawo o le jeun ni iyawo kekere ninu idile yen nti olohun ba ti bless e ohun oni yaju si ile si ko ti eni de si party lati jo Thursday ohun ati wa ni ile re a wa lodge si hotel inu a ma dun nbe to pe okan re ti bale okan re ma bale eyin iyawo te n wo mi yi iyawo ile te n wo mi yi ibikibi ta ti n wo mi okan yin o ma bale eyin mama mama te n wo mi yi ibikibi ta ti n wo mi okan yin ba eyin okunrin te n wo mi yi ibi to wo mi ninu osu yi
okun e ma bale o ma ni okun bale lori ise re lori abo re lori ona re lori adawole re o ma ni fokan bale egbo mi so obirin to ti ri ise ni mo so nipa irisin ni di oko ohun a ma pe ya a pe ya mo ai ma mi mi iya oko ma da lohun be ni ti e ri da ya mi to da a mo mi se ti ri owo ti mo send si se ba mi manage to mi ti mo send si ni jeta ani be ni mo ti ri ya ko ma be loye pe in fact mo ma tudu pa o oni ka tukun o aso fun awon iyawo awon iyale re ninu idile e so ti wa ti gba fun iyawo kekere do ara aso fun awon iyale to pe olorun gba fun o ti ri anu gba o ti ri olagba e kiyesi ohun ti mo fe fi ye gbe to ba wa dijo party gbe e je lo ko ni tete de bi awon ti iyawo awon iyawo ti won ti olorun ti gba fun ti won ti ni enu ayo awon ya ti debe lati bi ago ago marun idaji lati ma ma dana ku kere ku kere ti ti ba ti ma bere en olorun ti gba fun o di ago merin awa gba nu moto ko ni mo event to je fe lo gan awa ma drive bo awa ma pe ko re ni pe ma e pe le ba mo tin sumo be o ibodi party to fe lo ibodi be iya ko awa ma da lo pe methodist ni e ba ti ya sapa tun ibe ni e kiyesi awa pe awon iyale re e yi iyale ma bo iyawo yin ti ba de awa ko ajo bi to ba se yo lo ko ni bi to ti fe se party bi mo ba se ya lo ko yi awon iyawo awon iyale won wa sare bi babi babi bo pelu awon aye ra ye ankara iro won won wa ti sile eni ti o ti won eni ta lo ti gba fun iyen iyawo kekere o ta lo ti gba fun pelu moto gidi en to lo moto boya bi moto bi 10 million awon lo moto bi 20 million awa bo le ni moto awa ki won pele ma pele ma e pele ma awon iyale lo ti mo ma kuna fun iyawo to pe olorun ti gba fun o ti nenu ope eyin te wo mi ohun ti mo sore gbogbo mi to gba me mo so bi wo long ohun to do lati je ko ni ero ninu awujo oluwa fi le olowo be e kiyesi o ti ba won se awon owo won sowo 2020 naira ni abi 50 naira park awon aye ra owo awon iyawo ti won ti awon iyale won wa ti aye ra ye ankara sile a bo le nu moto wa na fe gbo owo iyawo ile a wa ko owo yen jade a ti fun won park meta pere ni 2020 naira abi 50 naira park meta a wa da a da fo awon ti won ti ri se won wa ma jadu hey ah any color no shame owo to ma gbe aye ra dide ninu osu February ninu odun 2020 o ya lo pade owo yebe eyan gbodo ni se bi eyan ba fe je eyan laye to ki olorun fi owo lati to okan oba ki olorun fi owo lati to okan eni pa yan aye re soke bi en mo so ni igba kan pe eniyan lo ma mu eyan mo eniyan eniyan lo ma fa eniyan soke eniyan lo ma gbe eyan dide eniyan ma je ki eyan je eniyan laarin awujo awon eniyan eni kan ma sa mi o ma je eyan laarin awujo awon eniyan e wo bi o eniyan gaga lo se koko ko se ero bi eyan ba de si pati wa mo pe eyan de bi ero ba wa ni pati bi eyan kan o ba ti ire wa mo pe ah ero lo wa nbi e kiyesi bi won ba se party o bi eyan kan ba wo libe bi egbegberun ero ba wa nbe sugbon bi eyan kan to ba ti le debe awon MC ati ma ki e kaabo e ja ki daddy wa honorable wa evangelist wa e ja ki chief wa e ja ki won a ma daruko e president kinikan e won wa ni ori joko governor kinikan o wa ni ori joko honorable kinikan o wa ni ori joko prophet kinikan o wa ni joko tori pe eniyan ni awa down awon ense awa da won to ku ani e tori akoko eyin te joko na eyan pataki le yin na a ki yin o e kiyesi ki lo fa of ko awon eyan to wa nbe ti won wa so pe eyin eyan te ku awon ero te wa nbi na eyan pataki na leyin na akiyin tori pe olao ti fohun eni kan lanu o ma sami nibi to tin gba mi ola ma fohun sinu aye re igbadi de ma fohun sinu aye re igbadi de ma darapo mo ise re a wa na giju egbe mi o
ohun ti o fa ogun saye re to fi ni enu oro ohun to fa ogun sinu irajo re to fi ni enu pe loni owo agbara Olodumare owo yen ko fa jade e kesi olala olohun fi owo to ba olala pe e lo gbe iwe ojo to ti pe e lo gbe jade ha yakoba ti ola re ni bolowa majemu ayanmo to gbe waye ta lo gba lowo re to gbe sagiju anu to ye ko lo laye ta lo gba ni owo re to gbe sagiju o so ni o ko ti baba ni o ko ti ama ni o ko ti ami mimo ohun ti agba ta gbe pa na sagiju ti ko je ko ni enu ona ti ko je ki o ni eru ona ti ko je ki ona la fun e loni agbejade agbele olowo oba pase egbe iwe ojo to pe egbejade yani ta ase rere kan wa fun won ta ti kosile ase iranjo la kan wa fun won ta ti kosile to ya ti wa si mse sugbon ti ko wa si mse ta ni eni ti olohun ma fi owo to to ma gbejade fun won ta ni eni ti olohun fe lo fun won lati ri iwe igbelu yen gba ta ni eni ti olohun fe lo fun won lati ri fi saye gba ani ajo olohun fe lo fun e lati ri admission yen gba ta ni ani ti olohun fe lo fun e lati ri ibujo ko ayo gba ta ni ani ti olohun fe lo fun e lati ni enu oro laarin ebi oluwa olohun awon mo ogun ko gbe eni yen dije eye pade rayi e lo pade rayi bi o se se to type am mo se bi wo le olohun lati oni lo eyin te gba mi te de so mi te n se gba mi eni life ohun ti mo so ni pe ma je mu egun ti ki n faye gbagba awon ma je mu egun kan wa fun ki e gba ohun to do ohun ti awon yen fe ni pe gbogbo en to ba ti bi jade nu dile ko ma ra re ma je mu egun yen wa bi o ba ti de bi eyan sinu egun yen ma je mu ojo lai lai to ti pe ni eni bo ba ti bi sibe won ki se rere ma je mu egun ni bo ba ti bi eyan sinu re ohun na ti tori bo awon ma se ko ohun le jade ṣùgbọ́n kò lè jáde níbẹ̀ nítorí pé má jẹ̀mú ègún ni ọba àwọn bá ní kí n sọ fún wọn má jẹ̀mú ègún tí kì í fi àyè gba ohun tó dáa nínú ìṣẹ̀dá ènìyàn ọwọ́ ọlọ́run ó yá yí má jẹ̀mú ègún yẹn padà ó yá àrùn fẹ́hùn lórí rẹ̀ ẹgbọ́n mi sà ẹgbọ́n mi mà ohun tí mo sọ ni pé má jẹ̀mú wo ló ń di ayé rẹ̀ láàmú má jẹ̀mú wo ni kò jẹ́ kí ọba kó rántí rẹ̀ má jẹ̀mú wo ni ko je ki eni ti a fe lo fun idide re ko ma ti re elomi a kan ma pa ohun re owo ri owo ti e ti ri anu bo ma de bi kan ogun bomi sanfe ni ah ma je mu kan lo fa yen ni pe ma je mu ya duro laye o le ri ona lo awon melo lo gba bi koja ti won dide mo so bi n ba je wuli ni toto ma je mu to ni aye re lara ma jemu to ni pe bo se rin odun to koja to ri kankan ko jonbe pe be no ti ma se rin odun eleyi ma jemu to ni pe bi won se ngbi e ton gbi e sole ni odun to koja pe be na lati se ma gbi e ninu yi o so bi wo lọgun ma jemu o ya ire lanu gbe bebe e kisi obala la oni ko gbe iwe ojo pipe ko gbe jade wọ́n gbé jáde ẹ kíyèsí o ẹ kíyèsí o ẹ kíyèsí o amóni ti rò pé òun ni ẹni tí ọba ń sọ amóni ti rò pé òun ni ẹni tí ọba ń gbé abẹ dá nìkan lọ́lá o láì mọ̀ pé mọ́díkàì ni mọ́díkàì ti ń ṣiṣẹ́ ó ti fi gbogbo ọjọ́ ayé rẹ̀ ó ti fi ṣiṣẹ́ ṣùgbọ́n kò rí èrè kankan ìwọ tó ń ṣiṣẹ́ tí o ti ní promotion yẹn ìwọ tó ń ṣiṣẹ́ tó ti ti nige iwo to nsise to ti ni ona to la iwo to nsise to ti ni bujoko iwo to hun e ki irin ajo aye re ko lo si ilu oyinbo to ti ri fisagba mo so nje ni ko baba so temi mo anu olorun o ya ko dide ko fon re gbogbo iya to wo mi e ka wo meji sori e pariwo ita mi jade kuro ninu ogba egun kayo ko so lo kayo la magala ise da mi
da kuo ninu kwagu ise da me da da kuo ninu agiju egu bi a ba si de gbe ise da eyan sinu agiju egu eni yen o kin be awon la agiju la wa yi eni yen o kin ba awon lola pe o bi a ba ti le bi eyan eni yen o kin ba awon eyan gidi pe ba ti de gbe eyan ajo eyan sinu aye eni yen o kin ba awon eyan gidi won kin ba to eyin te n gbo mi mo so ni oko ti omo ni oko ti ebi mimo lati oni lo o ma ri olagba ha lati oni ona ma si fun o bi o se share program yi to den type ami ohun ti mo so leleyo e ma ma lo to ma fi ata to ma ranti re o ya e lo die e wo bi sa e wo bi ma eni kan wa o ti n woju eni kan olowo kan ni ojo to ti pe o ti ko letter o ti ko gbogbo nkan to ni se o ti ko lo fun olowo yi pe ti olowo yen se le ron lowo gbogbo to ni gbogbo eyan o ti lo ba abu o olowo o ti ba yawo olowo o pe jo mommy e ba mi brother lowo mo nilo anu ni mo nilo iran lowo won gbogbo ohun to se ko lo jasi ko ba pade o rin sotu o rin sosi o rin sotu o rin sosi e kiyesi won jise fun olowo o ko se pe won jise fun a ko ni ewo o ni time bo se ma nwa niye mo ni time bo se ma nwa niye sugbon kiyesi oja kan pe olorun sise eni ti mo so yi o gbadura o de gba we e wo ohun ti oluwa se o olorun lo aresi akan olowo ti mo so yi o de fun ara de moto olorun ni ogun maju o de bo olorun fi okan re o de bo loju ala pe anise lagbaju to nwa yen fe ku lo ran lowo e kiyesi ohun to se ni pe olowo yi nigba ti olorun ara so kan re ko le ri orun sun o sun ko le ri orun sun o dide a ko le ri nkan kan se o yi sotun ara ge bale ko ni isimi ẹnì kan gbọ́ mi ó ṣàbí nínú agiju tí mo ti ń gbàdúrà fún ẹ yìí ohun tí mo sọ ni pé ẹni tí ọlọ́run máa lò fún ìgbàjẹ rẹ ibikíbi tó wà kò ní ní ìfọkànbalẹ̀ ọtí tó bá ṣe ẹ láàánú ó fi ọwọ́ tọ lọ́kàn ara bàbá olówó lélẹ̀ kò mọ ohun tó yẹ kó ṣe mọ́ olúwa ń sọ fún pé ànilágbájá gbé mọ́tò ẹ báyìí máa lọ sí àdúgbò báyìí yàsápá báyìí o máa rí nọmba báyìí o máa rí kọlọ ṣọọbù báyìí inú ṣọọbù yá dírẹsà yẹn ibẹ ni mo ràn ẹ lọ ẹ kíyèsí ẹ kíyèsí ẹ kíyèsí bàbá olówó mọtò nítòótọ ó kó mọtò pẹlú àwọn bodyguide onoya wọn ní dáàdì ibo là ń lọ ó ní mi tí mọbi tá à ń lọ ó ní dáàdì níbo là ń lọ ó ní mi tí mọbi tí à ń lọ ohun tó yà mí lẹnu ni pé n kò gbé mọtò bí wọn ṣe ń lọ bí wọn ṣe ń lọ bí wọn ṣe ń lọ wọn dé ọdọ màmá yìí wọn dẹ park ẹ pẹlẹ o ẹ jọ ẹni tó ní ṣọọbù yìí ni à ń wá ẹnìkan lanú ṣàmì ẹnìkan lanú ṣàmì ẹnìkan lanú ṣàmì ẹnìkan lanú ṣàmì. ohun tí mo sábì wọlé mi ni pé ẹni tí òun máa lò fún ọ fún ìgbẹ́dìde ibikíbi tó wà ó yá kó wá orí kó ṣe ẹ láàánú kó wá orí kó ṣe ẹ láàánú kó wá orí kó ṣe ẹ láàánú kó wá orí kó ṣe ẹ láàánú. Kowa ori ko se lanu kowa ori ko se lanu kowa ori ko se lanu egbe mi sir baba olowo ma de shop ya dresser o bere pe pele o e talent to wa nbi o de bere lowo e pe won bo o de won ni o lo ra nkan o de tu gbe moto o pa o de joko sinu moto on body awa be pe daddy ẹgbẹ́ ẹ̀ wá wá gangan ó ní ẹni yẹn ò tí ì dé nọmbọ àwọn tó wà ní ṣọ́ọ̀bù wa sọ pé mọ ìyẹn mà tí wọ́n tẹ́ lọ di irun fún ẹnìkan ní inókè ń bẹ̀ yẹn ó ní ẹ má wọ́ọ̀rì mo máa dúró dé ìyẹn nìkan bí ọlọ́run bá ti àrẹ́sì ọkàn ènìyàn kò ní wo bí o ṣe ń ṣe kò ní wo bí o ṣe ń wùwà ọlọ́run á kàn déédéé gbèdìde á dẹ̀ ni mo kàn láìkí aṣọ tó wọ̀ yẹn gbà.
I can no more like it by saying, bah, more can like any. I can madam, but I will let you more than like that. There were you. Ko wa ron lowo ohun nilo anu re ma leleyi e kiyesi bi ere bi awada baba yi de pe e pele e madam o ni ko se pe mi ti e like yin ko se pe mo like yin o mo o ti e like yin ra gogo bi ba se gbo ton e wa abi ti mo ko yi lori letter mi kan like yin o ni mi te like yin la o ni sugbon olohun kan so fun mi pe mo je yin nikan ki wa fun yin o de the boy fun mi o de gbe jade 2.5 million. Ogun o ne gba o ni Olorun ni ki wa gbe fun yin ngbe ti mo ba gbe fun yin mo ni nisime e wo bi Olorun arrest okun olowo eni ti to tin rin si latojo to ti pe ibi to tin rin si latojo to ti pe ibi to tin rin si latojo to ti pe ohun ti mo so re ije ni oko ti baba ti omo ti ami mi mo mo so bi wo jo alawo ni so to Nika, bug boy bit so bad in sinning 2020. Ah, no, all one of the other. I'm not a lower ye. Oh, son, for my mind. I'm not a girl, a lower ye. Oh, bang, I want to get for his yaji. Any totting would do for the dog man. What's a collector? What's a collector near Camoyeba? What's a lot of course here and get you? O ti joko joko wa kati meji wa kati manu ri to ti joko de olowo wa kan ri apply koja to ipo olohun o ti fowo to kan olowo nijo ti olohun fi owo to kan olowo olowo o le su ni oru yi o gbera fun ara re o gba ara bi yin lo o fun ni owo to fe o ni ko se pe mo like e o mo eti e o ni sugbon ohun o mo kan to sele ni ogun alaani ni ohun ri pe awon eyan gbe ohun dide pe si anu fun eni bayi bayi o ni mi sa mo sobu yin On a loué 7 on a joué. Bye bye, call up bye bye. Lock bell away, lock bell fou. And the candle lock bam yo. Mosa lati yo ni lo. Ibi ti mo ti bi anu ba ni yon re. Ibi to ti koleta nu si ti mo ti ka. Ibi to ti koleta isha si ti mo ti mo. Ibi to ti koleta be de si to ti fou. Ibi to ti koleta emba si to ti koleta. Nye si ti mo ti fou eni fi sa yon. If you don't see collector, then you just see what you want. If you don't see collector, I know see what you want. If you don't see collector, let's see what you want. My son, you know, because you're going to be a man. Bawa shi amida to den type shi to den shi ale lati oni lo oba awon ba o ya ko dide fun iranlowo re be bi oluwa ba dide fun iranlowo eniyan eni a yo father la anyan bi o bi oluwa ba dide fun iranlowo eniyan Eni a je eyan laye bi o ba dide fun iranlowo eyan eyan a ma je eyan mo so lati oni lo o ma eyan laye o lati ni lo o ma je eyan laye o lati oni lo ma je eyan lati lo o ma je eyan lati eni lo o ma je eyan bi wa ba fe owo to e wo bi o to se ni ilu ta wa yi ni mo so yan ti won di kai o sele ninu bible oluwa fi owo o fi tan oba oba ni e lo gbe ile ojo to ti pe e lo gbe wa o olun de sile kan anu si sile fun won di kai eni ti a ti ro pe ko le je eyan ye eni ti a ti ro pe ko le tori eni ti a ti ro pe ko le ni lari o be si ni lari o be si ni ona pe mo so ninu agiju ta wa yi eyi ta wo mi gbogbo bi to tin gbe mi o ohun ti mo so loni ni pe gbogbo ohun ti o ti ko je ki aladede fu o owo anu da pada ohun ti a gba lodi iran yi ti kin je ki awon omo okunrin ti kin je ki won goke owo anu da pada
ohun ti agbala ninu aye yin ti ke je ki awon mo birin ki won ni enu ope owo anu da pada ohun ayo ta agbala ninu aye yin o sabe si agiju owo anu gbe jade ma je mu okukun to dodo lori aye re iyara okukun ta gbe o si inu agiju okukun ta gbe o si owo anu eyin te si ore te de ngbo mi te sami te si ore owo anu dide fun o ni ti Olorun ma fi owo tan fun igbedidire ninu osu February o ya lo pade re ta ninu osu February ta wa yi o lo pade re ani adiju yi koja ni o ko baba ti ama ti ami mo be lu pe elando fun ni ti mo wa o nitori pe je ni oruko re gbogbo ma je mu o ti aye re mu ti ko je ko ri odan ma je mu yen ko fi aye re le ma je mu yan o fi aye gale afotutu ikoko ara ta gbe ayan mo re si ikoko agbalagba o ya gaga la ka ya lu bi baba ikoko agba ikoko agba ikoko agba ta gbe iseda re si owo o ya ko fa jade ino ko jo ikoko na hun ara ko so ninu osu yi ninu adu yi bi o se nse program ye ba anu pade bi anu pade bi o se nse program yi ni o ko ti baba ti ama ti emi ma mo so lati oni lo mo so lati oni lo mo so lati olo gbogbo bi to ba mi si anu ko wa aye gari iwo to wo mi ni life yi mo so mo koju si oke mo so bi woli nu agijo ti mo wa yi eyin te si e program yi to gbe si status re to de type ami ibiti enyan o deri ni ran re ibiti ile kan lo ti se ni ran re eyin ta fi si status eyin ta post ye eyin ta share re eyin ta type mi o ya ile ku igbedije ko si fun abai eyin ta wo mi ta de type mi ta fi si status mo so lati oni lo gbogbo eyan to ba wo lori status re bi ara kan ba ni oni je eyan laye won ma be si ni ma je iwo to wo mi to fi si status e to de share re mo so ni oko ti baba ti omo ti emi mo ma mu ti agbe ti agiju ti ki je ki odide ni ran o ya owo anu bi odide mo so lati oni anu olorun o ma ba aye re pade ile la o ma ba aye re pade egbo mi ohun ti mo so re ki ta fi ni status lori WhatsApp gbe gbogbo eyan to ba wo mo so lati oni lo ma je mu ijakule ti ki ki eyan ba egbe pe ma je mu yen ko fi aye ra lo ba bi o se fi si status ti won gbo eyan wo to sami ta won na da ko to te pa to de se re kakiri ninu adu 2020 aye oni fi esa wati o ni sukun ninu 20 o ni suku lori ama o ni suku lori ara o ni suku lori iyawo iwo fara re a ni fi o sawati ninu odun yi gbogbo to ba de wole o ma yori si rere ninu odun yi gbogbo onu re ma la si rere bi eyan ba de ninu iran yin iwo to si e program o ma be si ni ma dide iwo to wo mi to de si e to n type mi bi gbogbo eyan ba de eyan laye o ma je eyan anu ma fun fun e ni oruko ti baba ti emi mo aba won ba agbi oga ayan logo agbi oga o ayan logo agbi oga o ayan logo agbi oga o ayan logo ma share program yen bi o se share re anu ba aye re pade bi o se share re eni ti Olorun ma fi owo tan to ma ran lowo o ya lo ma pade e bo ba se upload we sisters foto to ma tele je ko je foto gbadada gbadada to ba se upload picture yi
video yi to ba se upload e si status ye ni WhatsApp fato to ma tele ja ko je fato e o fi pa eni kan ma wo o ma o ma wo fato yen leyin to ba wo video yi o ma wo fato e o ti mo so ni pe oduwa ma fi owo to ko re added to your pay send your account ye mo fe bless ye mo fe yan 47 to ba mu e ri oko laami oni si ojo meta bo ba se upload e si status ye eni ti o ma give photo e to de ma wo video yi ohun ti mo so ni pe o ma fi owo to oko re o ma sanu fun e o ma sanu fun e o ma receive alert o gbo ogbo alert si ayo alert owo la oduwa ko fi le lowo alaanu to ri woju olado ti pe ti ko sanu e bo se fi kini si status ye ohun ti mo so ni pe gbogbo eyan to sami ti won de nse e re lati oni la gbogbo eni ti oluwa ma lo fun igbedi tere o lo ma fi owo to oko e o ma sanu fun e bi ko ba ti sanu fun e ko ni nisimi ohun ti mo so ni le ko si gbogbo eyin te fi video yi be ba le fi status yin ti e de le share re dada te den type a mi to ba ti upload e je ki photo e tele ohun ti mo so ni pe eni kan wa ninu contract ye to ti woju e fun anu ti ko ti se bi o ba se nwo video yi oluwa ma arrest okan re bi ko ba ti sanu fun e ko ni nisimi ninu 2020 yi o ma sanu fun pelu owo gbara anu o ya lo dide ko gba anu o se olorun agbo o se olorun agbe oga a wa ni ori oke eloyi nibi ti olorun se jogun fun wa a ma sibe ni first saturday ni me a ma be lati ago mewa titi digba ti lati 10 to 4 o'clock a ma bere ori oke nibi ta wa ninu agiju yi a ma bere se nbe olorun ma lo wona lati dasi olorun ma fi owo ton wona lati dasi ohun to ba ni lati fi ranse ranse yi lowo pe mi sori number to nwe olorun de ma fi ayo o ma fi pade aye e ori oke ni bi bayi ibi ta fe pam ne site wa re o la di pe o ma da sinu re se ori oke yi gbogbo nko to ba ni oye ko ye to ba ni boja 1000 ni o ko to ba ni ihun boja 500 to le fi support ministry yi to le fi support ori oke yi o la ni a ma go da de ma bere sembe ori oke yi gbogbo yi ta ba support ye mo so ni o ko ti baba ti omo bi e se da si sha olorun anu olorun ma baye yi pade e ni ka ba momo gbogbo ohun to fa ekun ayo o ma be sin ma de ba ma sukun mo tori pe anu ti de o wo bi ma gbe okan li ore tori pe ore ni ma fa onira ore ni ma fa ni seyin ore ni ma ja yin bo mo so le ko pe eniyan lo ma mo eyan mo eyan sugbon kiyesi wo ere eyan to ma gbe okan le ma gbe okan le ore o ma gbe okan le ore ore to ma soro fun ohun lo tun ma je leyin ore to ma mu lo sibi to ti fe je fe ko ohun lo tun ma lo sibi to ti fe je ohun lo tun ma lo dina lati je lati ibe ore to ma lana fun wi pe ah ibi mi gba re o bre ki wo na gba ko te wa ma lo waju adina mo ko ni je ko le pada ohun a de gba bo mi a ma lo ma gbo kun le ore wo bi o to nwo mi gbo mi daada ninu odun yi o ma rin erin ayo ninu odun yi o ma rin erin ope o se olorun a dupe to ipo ti gbo agbe oga o se ni o ko ti baba se mimo ma gbagbe ori oke eloyi leleyi eloyi pia monte ibe la wa yi ibe lo lwani ka ti wa gbadura ninu agiju yen e gba ti se kankan be sugbon bi oluwa ba fo to bo je 1000 lo fe support a fe si bi bayi ni may first saturday in may la fe si la fe bere ni a ma si bi a de ma bere se nbe pelu ogo olorun lati nu osu yi ohunkohun ti wodo ba ni o le support olorun ran e lowo mo so ni o ko ti baba leyin eyi kan si ami meje ko de share program ni e meje lati oni lo mo so sinu aye ga o gbogbo iwa to wa to fe type ami yi to de share re ma ti gbe ku o gba o so iwa wa to share to de type ami
Ninu adu 2020. Ninu adu 2020. Ninu adu 2020. Aye ni gbo mi jeju e. Jesu Oluwa. Jesu Oluwa.